Èní ní ọjọ́ kẹwàá ìpele kẹta nínú àwẹ̀ aládọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká yin Ọlọ́run báyìí. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé o fún àánú rẹ̀. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. A kò ṣẹ̀dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Wàhálà yòówù ní ẹnu bodè ayé mi tó ṣe tán láti gbé mi mì. Irọ́ ló pa. Iná Ọlọ́run jó wọn run báyìí. Iná Ọlọ́run jó wọn run báyìí. Iná Ọlọ́run jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jókòó nínú ìdájọ́ rẹ lòdì sí ohun gbogbo nínú ìpìlẹ̀ mi tí kò jẹ́ kí n lu àlùyọ. Olúwa kí o sì fi iná rẹ jó wọn run ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ó yá jókòó nínú ìdájọ́ rẹ lòdì sí ohun gbogbo nínú ìpìlẹ̀ mi tí kò jẹ́ kí n lu àlùyọ. Olúwa, ó yá fi iná jó wọn run, fi iná jó wọn run, fi iná jó wọn run. Gbogbo ohun tí ò jẹ́ kí n lu àlùyọ nínú ìpìlẹ̀ mi. Olúwa dìde ìdájọ́ lòdì sí wọn kó wá jó wọn run, fi iná jó wọn run. Fàárà ni wọ́n pa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde kí o jẹ́ kí àwọn ọ̀tá mi kó túká. Jẹ́ kí àwọn ọ̀tá mi túká. Ó dìde Olúwa, wá tú àwọn ọ̀tá mi ká. Dìde Olúwa, wá tú àwọn ọ̀tá mi ká. Dìde Olúwa, kó tú àwọn ọ̀tá mi ká. Olúwa dìde o, dìde ní orúkọ Jésù. Olúwa dìde kí o jẹ́ kí àwọn ọ̀tá mi kó túká. Àwọn ọ̀tá iṣẹ́ mi, àwọn ọ̀tá àṣerere mi, àwọn ọ̀tá àlùyọ mi. Ó jẹ́ kí wọ́n túká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ilẹ̀ ṣídì níwájú mi kí o sì la ọ̀nà fún mi ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀, ó yá ṣídì níwájú mi. Ṣídì lórúkọ Jésù. Olúwa lànà fún mi, lànà fún mi. Ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí rẹ máa gbé orí rẹ ṣan rere. Olúwa lànà fún mi lórí ilẹ̀ yìí lórúkọ Jésù. Ìwọ ilẹ̀ ṣídì níwájú mi o ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀mí búburú yòówù tí kò jẹ́ kí a rántí mi. Ó yá mo gé ọ kúrò ní orúkọ Jésù. Ẹ̀mí tí ò jẹ́ kó lóore rí mi, tí ò jẹ́ kí a rántí mi sí rere. Ó yá ní orúkọ Jésù. Mo gé ọ kúrò, mo gé ọ kúrò, mo gé ọ kúrò, mo gé ọ kúrò. Ó yá gbiná, ó yá kú, ó yá gbiná, ó yá kú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Iná Ọlọ́run alààyè láti orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó yá jó gbogbo ìkà tí wọ́n bá ní bùbá lòdì sí mi. Ó yá jó wọn run, ó yá jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run lórúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ wò láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó yá jó gbogbo ìkà tó bá ní bùbá lòdì sí mi. Ó yá jó wọn run, iná jó wọn run, iná jó wọn run. Àrá sán wọn pa, àrá sán wọn pa ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tó fi mí sípò tí kò dára, Olúwa jó wọn run lọ́kànkan kí o sì dáná sun wọ́n. Olúwa dáná sun wọ́n, Olúwa dáná sun wọ́n. Sán àrá pa wọ́n, sán àrá pa wọ́n. Dáná sun wọ́n lórúkọ Jésù. Dáná sun wọ́n lórúkọ Jésù. Dáná sun wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa yọ gbogbo ọwọ́ òkùnkùn tí wọ́n gbé lé ọrùn mi kúrò. Olúwa yọ kúrò. Ọwọ́ òkùnkùn lára mi ó yá gbiná, ó yá gbiná, ó yá gbẹ̀dànù, ó yá gbiná, ó yá gbẹ̀dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa fọ́ gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ búburú láyìíká mi ní orúkọ Jésù. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ búburú tá fi sáyìíká mi, Olúwa fọ́ wọn dànù, Olúwa fọ́ wọn dànù, fọ́ wọn dànù, fọ́ wọn dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa ṣàwárí ohun gbogbo tó ń ba ayé mi jẹ́ kí o sì fọ́ wọn dànù, fọ́ wọn tútù, fọ́ wọn dànù, fọ́ wọn tútù, fọ́ wọn dànù, fọ́ wọn tútù, fọ́ wọn dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí àjẹ́ tó sopọ̀ mọ́ àyànmọ́ mi, Olúwa já wọn kúrò, Olúwa já wọn dànù, já wọn kúrò, fi iná já wọn kúrò, fi iná já wọn dànù, fi iná já wọn dànù, fi iná já wọn kúrò ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí gbogbo àìsàn jábọ́ kúrò lára mi o ní orúkọ Jésù. Àìsàn tó wà lára mi ó yá jábọ́, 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 jábọ́ kúrò lágọ̀ọ́ ara mi, jábọ́ kúrò mo pa láṣẹ ní mi ò dá lábàá ní orúkọ Jésù. Ó yá jábọ́. Olúwa jẹ́ kí gbogbo àìsàn tó wà lágọ̀ọ́ ara mi jábọ́ kúrò lára mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ohùn rẹ lọ síwájú mi kí o sì tú gbogbo ohun tí kò gbà mí láàyè láti ṣe rere. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Ohùn Ọlọ́run tó fa igi kedari ya, ó yá tú wọn ká, fà wọ́n ya
tú wọn ká, fà wọ́n ya, tú wọn ká, fà wọ́n ya lórúkọ Jésù. Ohun Ọlọ́run alààyè ó yá lọ síwájú mi. Ó yá gbogbo ohun tí ò jẹ́, gbogbo ohun tí nínú ìpìlẹ̀ mi, ní àyíká mi tí ò jẹ́ kí n ṣe rere. Olúwa tú wọn ká, Olúwa fà wọ́n ya, Olúwa tú wọn ká, Olúwa fóhùn rẹ̀ fà wọ́n ya ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ìtẹ́ ọlá mi, Olúwa já ìtẹ́ ọlá mi gbà kúrò lọ́wọ́ àwọn ìkà ní orúkọ Jésù. Ìtẹ́ ọlá mi táwọn ìkà ti jí gbé, tí wọ́n jókòó lé lórí. Ó yá, Olúwa já ìtẹ́ ọlá mi gbà kúrò lọ́wọ́ àwọn ìkà. Já ìtẹ́ ọlá mi gbà kúrò lọ́wọ́ àwọn ìkà. Ìtẹ́ ìṣerere mi, ìtẹ́ àlùyọ mi. Olúwa ó yá jágbà kúrò lọ́wọ́ àwọn ìkà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa gbé mi lọ sí yàrá ọ̀wọ̀, níbi tí àyànmọ́ mi yóò ti ṣe rere, yóò ti ní ìmúṣẹ ní orúkọ Jésù. Olúwa gbé mi lọ sí yàrá ọ̀wọ̀ ìkọ̀kọ̀ ní ibi tí àyànmọ́ mi ti nílò ìmúṣẹ ní orúkọ Jésù. Olúwa gbé mi lọ bẹ̀, gbé mi lọ sí yàrá ọ̀wọ̀, gbé mi lọ síbi ọ̀wọ̀, ibi tí wọ́n ti fi ọ̀wọ̀ wọ àyànmọ́ mi láti mú àyànmọ́ mi ṣẹ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa ṣàtúnṣe gbogbo ìdíbàjẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ayérayé ṣàtúnṣe gbogbo ìdíbàjẹ́ nínú ayé mi, gbogbo ìdíbàjẹ́, gbogbo tó ti bàjẹ́ nínú ayé mi. Fagbára rẹ túnṣe, fẹ̀jẹ̀ Jésù túnṣe, fagbára rẹ túnṣe, fẹ̀jẹ̀ Jésù túnṣe ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa pa gbogbo pẹpẹ tí wọ́n gbé dìde láti ba ayé mi jẹ́. Olúwa pa wọ́n run, fi iná pa wọ́n run, fàrà pa wọ́n run. Pẹpẹ ìkà tí a ti gbé dìde láti ba ayé mi jẹ́, irọ́ ló pa. Ó yá, mo fà ọ́ ya. Olúwa dáná jọ, Olúwa dáná jọ, dáná sun, pa á run lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àjẹ́ àti oṣó tó lòdì sí mi, Olúwa tú wọn ká láti inú wá. Olúwa tú wọn ká, fi iná tú wọn ká, fàrà tú wọn ká. Olúwa fi ikú tú wọn ká ní orúkọ Jésù, kí o sì fà wọ́n ya, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, fà wọ́n ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí àwọn ọ̀tá mi gbiná láti inú wá ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀tá ìṣerere mi, ó yẹ gbiná láti inú wá, gbiná láti inú wá, ẹ gbiná láti inú wá, ẹ gbiná láti inú wá, kẹ jóderú lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Iná ẹ̀mí mímọ́ fa àwọn ọ̀tá mi lulẹ̀, ó yá fà wọ́n lulẹ̀. Iná ẹ̀mí mímọ́, iná gbígbóná, iná ajónirun tí Ọlọ́run alààyè, ó yá fà àwọn ọ̀tá mi lulẹ̀, fà wọ́n lulẹ̀ ní orúkọ Jésù. Ọ̀tá ìdílé bàbá, ọ̀tá ìdílé ìyá, Olúwa iná ẹ̀mí mímọ́ yá fà wọ́n lulẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí iná rẹ fa gbogbo ìwà ìkà tó lòdì sí mi yọ, kí o sì já wọn lulẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ìwà ìkà tó lòdì sí mi, iná Ọlọ́run alààyè, ó yá fà wọ́n yọ, kó wá já wọn lulẹ̀. Ó yá run wọ́n dérú, ó yá jó wọn run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí tí a ní láti gé kúrò nínú ayé mi, Olúwa gé wọn kúrò. Gbogbo àwọn ẹ̀mí tí kò ní bá àyànmọ́ mi mu, ta ní láti gé kúrò, Olúwa gé wọn kúrò pẹ̀lú iná, pẹ̀lú àrá, gé wọn kúrò ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìtẹ́ tó mú gbèdéke bá àyànmọ́ mi, ó yá gbiná kojó dérú ní orúkọ Jésù. Gbiná kojó dérú. Gbogbo ìtẹ́ àwọn ìkà tó mú gbèdéke bá àyànmọ́ mi, ó yá gbiná dérú, kojó dérú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa rán iná rẹ sínú ayé mi. Rán iná rẹ wò, rán iná rẹ wá. Ọlọ́run Èlíjà, rán iná rẹ wò, rán iná rẹ wò sínú mi. Ọlọ́run Èlíjà, rán iná rẹ wò. Olúwa rán iná rẹ sínú mi. Olúwa sọ mí di iná, iná tí ò ṣe é mú fún ọ̀tá. Olúwa sọ mí di iná, dáná rẹ sínú mi, túná mi dá, Olúwa ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo gba ìfọ̀mọ́ nípa iná Ọlọ́run alààyè, mo gba ìfọ̀mọ́ iná ẹ̀mí mọ́, ó yá fọ̀ mí mọ́, fọ̀ ayé mi mọ́ látorí mi dé àtẹ́lẹsẹ̀ mi. Ó yá máa fọ̀ mí, Olúwa fọ̀ mí mọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ẹ̀mí iná tó ń jó sọ mí di ẹ̀dá mìíràn ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ yá sọ mí di ẹ̀dá tuntun, sọ mí di ẹ̀dá mìíràn
ní orúkọ Jésù. Sọ mí di ẹ̀dá tuntun. Ó yá wẹ̀rí mi, wẹ ayé mi lórúkọ Jésù. Iná Ọlọ́run tó ń jó, ó yá sọ Bíbélì wípé iná gba iwájú Olúwa lọ, á jó àwọn ọ̀tá rẹ̀ run. Ó yá iná Ọlọ́run alààyè, ó yá sọ mí di ẹ̀dá mìíràn, sọ mí di ẹ̀dá tuntun. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí tó ń jẹ́ kí ògo mi pòórá, Olúwa jẹ́ kó di àwátì. Látòní lọ, ẹ di àwátì. Gbogbo àwọn ẹ̀mí tí ò jẹ́ ká rí ògo mi, tí ò jẹ́ kó ògo mi tán, tó ń jẹ́ kó ògo mi pòórá, irọ́ lẹ pa, òpin dé bá yín. Ní orúkọ Jésù, ó yẹ dàwátì, ẹ dàwátì, ẹ dàwátì. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí tó ń jẹ́ kí n máa yòrò, Olúwa nípa iná rẹ nípa àrá, Olúwa jẹ́ kí wọn kó máa yòrò. Àwọn gan ni kó máa yòrò. Látòní lọ, ó yẹ máa yòrò, ó yẹ máa yòrò, ó yẹ máa yòrò. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Kò sí ohun ìjà tí a ṣe sí mi tí yóò ṣe rere, àti gbogbo àwọn tí ó dìde sí mi ní ìdájọ́ ni a ti dá lẹ́bi náà ní orúkọ Jésù Kristi. Àwọn ọmọkùnrin àwọn aninilára mi pẹ̀lú yóò wà ní ìtẹríba sọ́dọ̀ mi. Gbogbo àwọn tí ó ń gàn mí, tí ó ti gàn mí, wọn ó tẹ ara wọn ba sílẹ̀ ní àtẹ́lẹsẹ̀ mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.